ń wò yìí eégún wọ̀wọ̀ ti ìlú Ìgbẹ̀sà ló jáde tẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. eégún wọ̀wọ̀ ní ìlú Ìgbẹ̀sà lẹ́yìn tí Ayelabowo tó ṣeré tán nílùú Ìgbẹ̀sà àtúnṣà ìmẹ́sẹ̀ kan dé Okeorube níbi tó ti lọ ṣe eré níbẹ̀ wọ̀wọ̀ ló kọ́kọ́ jáde báyìí láti ìlú Ìgbẹ̀sà wọ́wọ́ wọ́n kọ orin lónìrànràn fún wọ̀wọ̀ ẹ jẹ́ ká wo bí jó ṣe lọ àti bẹ́rẹ̀ ẹ̀ bó ṣe lọ ó yá o. wọ́wọ́ láti ìlú Ìgbẹ̀sà ní Okeorube ló ti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí níbi tí bàbá wa olóyè Sùrájù Anífowóṣe tí wọ́n jẹ́ akéwèjì ọ̀jẹ̀ tí ọ̀nà Àbújá wọ́n jẹ́ màjíọ́bàjẹ́ ọ̀jẹ̀ tí Okeorube níbi tí wọ́n ti rún wá ṣe ẹ̀rí ìjọ ń lọ ní pẹlẹbẹ ẹ̀rí bẹ pẹlẹbẹ àkókò kò sọ̀rọ̀ kò rí. lẹ́yìn tí wọ̀wọ̀ tó ti ṣeré tán Ayelabowo láti ìlú Ìgbẹ̀sà Okeorube la wà yìí o tó ti fẹ́ ṣeré Okeorube òun la wà yìí. tí Ayelabowo tó ti fẹ́ ṣeré ẹ̀rí yóò bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀ o. àwọn èèyàn jàǹkànjàǹkàn láti ìlú Ìgbẹ̀sà ni wọ́n tẹ̀lé Ayelabowo wá sí Okeorube lọ́dọ̀ olóyè Sùrájù Anífowóṣe tó jẹ́ májíọ́bàjẹ́ ti Okeorube. ó ti gbé aṣọ lónìrànràn ó gbé kínní ó wọlé ó gbé kejì ẹ máa wo ìbéèrè ṣe ń lọ ó di kẹta olóyè májíọ́bàjẹ́ Sùrájù Anífowóṣe àwọn ni wọ́n wà tí wọ́n wọṣọ kan náà pẹ̀lú Ayelabowo lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ kú àṣeyẹ
àkú ọdún àkú ìyèdún àṣèyí ṣàmọ́dún àṣàmọ́dún ṣẹ̀mí lọ́dúnlọ́dún ni láṣogún ọdọọdún nìrókò sọgbọ̀n ọdọọdún làbíyáyá sàádọ́ta ọdọọdún lẹ̀wá wà. ìlú Okeorube tí a ti ń wo Ayelabowo tó ń ṣeré lọ́wọ́lọ́wọ́ báyìí ó wà ní etí Ìkọ̀tún ní ìpínlẹ̀ Èkó. Etí ìlú Ìkọ̀tún ní Okeorube wà. tá a bá ń gbọ́ abáranjẹ Okeorube wọ́n jọ wà lẹ́bàá ara wọn. Ayelabowo ń ṣeré lọ́wọ́ odò gígùn Àkàngbó. Àkànfọ́ pàwọ́ àkọ́kọ́ ìjọba Ayelabowo ti mú odò báyìí. Ẹ jẹ́ ká wò bí ọ̀rọ̀ bó ṣe lọ lónìrànràn. Ayelabowo gbà lẹ́nu òun kó sọ́dọ̀rọ̀. lẹ́nu mo fẹ́ bọ̀ ní ìjọba bá rẹ̀ bá ti kó bá tó bá ṣe kó bá gbòòrò egóòlù mo fẹ́ bọ̀ mú ìjọba bá rẹ̀ adé àti níhùn mo bá kí n wù yọ. Bàbá tèmi o. Ibà ikọ̀ ní ọmọ rọ̀jà. Ó pàṣàmà ní ọmọ àbíkú jẹ bàbá rọrùn ibà tẹ̀lé yàgbà. Ọmọ ọmọdé rọ̀ wá níbo rẹ̀ jà. Ayelabowo. Àwọn déjì náà wọ̀ o. Àfẹ́ni orí bá ṣe. Obìnrin onídúró ní kàtà nínú ìyàpẹ̀ lórí bá ṣe mọ́ bàtà oṣù dànù. Orí burúkú níjọ́ tòde nínú ọdún tuntun. Ẹsẹ̀ mọ̀dúpọ̀ o. Ẹsẹ̀ mọ̀dúpọ̀ ọkùnrin kíkà tẹ̀lé mi. Ẹkùnrin kíkà tẹ̀lé mi. Lẹ́ni o, lẹ́ni mo wá àti ká mi. Àwọn oníbàwọ̀ ẹ̀dàkùn bẹ́ẹ̀ wálé kẹ̀ sí Jésù wúrù. Dèlù gbọ́dọ̀ rọ̀gbọ̀ wá bọ́lú nínú ọ̀rọ̀ bọ́lá nù wá. Wọ́n wé gèdè wí pẹ̀tọ̀. Wẹ́wẹ́ gbọ̀n wé ìgbẹ́gẹ́dẹ́ náà ní yá bá gèdè àgbọ̀n yá dèrí. Ìyàwó mi ò dá torí ọmọ mo ṣe fẹ́. Bẹ̀yàn gbádùn ìyàwó olúwa rẹ̀ ní gbádùn ọmọ. Bí mo kéwì mo là ń dúdá mo pe bàbá ní bàbá lóko. Ayelabowo máa ta fún wọn kùkùté wẹ̀wẹ̀ egiri egiri wà kùkùté àti kùkùté àti egiri iná náà kọ́ ṣọlá. Èmi ń bẹ ní àyín mo sì ń gégún lọ́wọ́ on duty ni mo wà yìí. Ẹni pàṣẹ sójà ó yọ ni. Olúwa dé bàbá ti ní ọmọ abẹ́gùn jẹ máa bá rà nù. Ìgbé mọ́ sì ní kọ́lé. Ó gbé mi nígbà ìbọnà ọmọ bá mi kú àkókò rẹ̀ fẹ́ lọ. Àwọn náà ń dáná. Dàgbà bẹ́ẹ̀ dàgbà abúké tó máa gbókìtì á ṣe sùúrù gidi gan. Ẹni máa dọ́bù káwà ní ọgbà ẹni máa dọ́bù dòdò àbọ̀jọ̀bọ̀ lọ́rùn ẹni máa dọ́bù yọ̀wọ̀ náà kó pọ̀ lójú yẹbẹyẹbẹ. Tí bẹ nílẹ̀ yìí bà. Alábọ̀lógún tí bẹ nílẹ̀ yìí bà. Adáhùnṣe tí máa bẹ nílẹ̀ yìí bà. Ayelabowo ti bọ́ọ̀lẹ̀ eré fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu ijó. Àwọn èèyàn jàǹkànjàǹkàn wà níbi eré yìí lọ́jọ́ tá a wí ìyẹ̀wò wọn. Aṣọ yìí ti bẹ̀rẹ̀ Ayelabowo ti yíṣọ́ ńlẹ̀ títí ó tún ti lọ gun orí ilé. Ààyè ni ò gbà wá tóró yí gbẹlẹ̀mbẹ̀ aṣọ ń bẹ̀ àmọ́ kò sáàyè nínú fọ́nrán yìí. Eré tí Ayelabowo tó ṣe nílùú Ìgbẹ̀sà àti tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí
eré ńlá ni eré takuntakun ẹ jẹ́ àwàrà tó fẹ́ dá lókè ó ti jókòó lórí ilé o ẹ jẹ́ máa wo wàrà tó fẹ́ dá ń bẹ̀. ẹ rí orí ilé ni Ayelabowo ló ti ń yíṣọ lọ́tún lósì báyìí ẹ rí ara ìtọ́nlé alára láéláé ó gunbẹ̀ fún rẹ̀ ó ṣeré ó ti wá bọ́ ta gbangba báyìí aṣọ yìí tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ ní pẹrẹwu ẹ jẹ́ ká tún wéré gbére ṣe tó ń lọ sí Ayelabowo eré dà ẹ̀sùn mẹ́yìn ẹ fà sẹ́yìn ń bẹ̀ ẹnìkan ìṣọ́ ọmọ ọba kọ́ sún mẹ́gún ẹ fà sẹ́yìn ń bẹ̀ kéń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 
tọ́bi yọkọlú kò wá tọ́bi ìyàwó gbọ́kọ̀sọ́lẹ̀ ẹ̀kọ́ yọkọlú kò wá tọ́bi akẹ́kẹ́ yìí pọ̀jù ẹ̀ sí kéǹkan ẹ̀ ti ń ka iye tó tẹ́ ẹ bá ka ti gbẹ́sà lẹ́ẹ̀kan tẹ́ ẹ tó wá ń ka tòkè rúbè yìí ó di mélòó ká tán fíìmù tó gùn ni kò ṣeé wò tán ó sì ń yíṣọ lọ òjò ń rọ̀ kò ì dá ẹni kò tó tàná àṣẹ̀ṣẹ̀ oòrùn á máa pọ́n ọmọdé lójú kàrúkàrú abojú agada bí iná Ayelabowo eré sì ń lọ ó sì ń yí lọ ni ó sì ń yí aṣọ lọ ni. ó tó fẹ́ dára kan ẹ̀jẹ̀ àwàrà tó fẹ́ dá torí mo rí pé wọ́n tẹ́ kinní kan bíi bẹ́ǹṣì ó gòrí ẹ̀ rí ẹ̀jẹ̀ àwàrà tó fẹ́ dá Ayelabowo. kálukú dẹjú lẹ̀ bójú bá farabalẹ̀ àrímú ẹ̀rí ó yí aṣọ látòrí bẹ́ǹṣì pẹ̀lú òkìtì sílẹ̀ Ayelabowo ẹ̀rí bẹ́ǹṣì tó fi yí òun ló ní kí ni wọ́n ń gbé tẹ̀lé yìí ó tún fẹ́ fi dára mí. ó ti gorí bẹ́ǹṣì Ayelabowo ṣe pẹ̀lẹ́ òkè àgbà lóògùn yìí. ẹ̀rí ẹlẹ́lọ́ ẹni ẹlẹ́lọ́ èjì. bí a bá wò ó dáadáa á rí i pé Ayelabowo ó ń ṣe eré gidigidi ẹ̀rí kégun yíṣọ kó sọ̀rọ̀ kó já geere kó sì ṣeré lóníranran eégún ńlá ni tó rọ́kùnrin tí ń sun rárá fọkùnrin akọ́ṣẹ́ ló ń ṣe. Ayelabowo ẹ kú ọdún ẹ kú ìyèdún o bẹ́ẹ̀ ni wọ́n ń bẹ̀ pé ó ti tó onírọ́ eré tèní wọn ò ṣe é inú gbogbo ẹ̀yin tẹ̀ wá ń bí àdùn ó ti gbé dàmáàsì.
ẹ fún Ayelabowo láàyè ẹjọ́ orí ibi ṣeré ẹ̀rí ó sì ń yí lọ. Ayelabowo ń ṣeré ẹ̀rí dàmáàsì ló ń yí nìkan òjò kan èjì òjèjì yìí tí kálukú wọn dẹjú lẹ̀ tí wọ́n ń wò ó bó ti ń yí lọ́tún tó ń yí lósì àbá ò ya èèmọ̀ ò hàn aṣọ bàbá ò sì ya lọ́jà eégún ìlú gbẹ̀sàmàlẹ́ abígúnjẹ má bàrà ọ̀run eégún dá nínú ẹyẹ òrí bàtì ẹlẹ́lẹ́yẹ àwọn àgbà òkò làwọn ń sọgún ní ààbò mi ìbẹ́ẹ̀ bá rí gúnkẹ́ máa ṣegún lóore àwọn èèyàn jankan-jankan ni wọ́n tẹ̀lé Ayelabowo lọ sí ìlú Okeorube láti lọ ṣeré tá a wí yìí níbi tá a ti rí àdínì ọmọ àwòláyé àtàwọn èèyàn jankan-jankan àwọn olóyè láti ìlú ìgbẹ́sàmàlẹ́ tí wọ́n lọ ṣe àdúrótì lọ́dọ̀ bàbá wa olóyè Sùrájù Anífowóṣe bàjẹ́ ó bàjẹ́ ọ̀jẹ̀ ti ìlú Okeorube. Ayelabowo tún ti ń dá àrà kan ẹjẹ́ àtúwò yìí tó fẹ́ dá lára lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ẹjẹ́ àwàrà tó fẹ́ dá. Èrè ó di olúfàdèrè Ayelabowo di olúfàdèrè ẹ̀rí Ayelabowo wọ ṣòkòtò jà egudu ni wọ́n pè àdínì àwòláyé láti ìlú ìgbẹ́sà òun ni ó fún Ayelabowo lówó yìí gbogbo wọn pátá ni wọ́n tẹ̀lé Ayelabowo láti ìlú ìgbẹ́sà lọ sílùú Okeorube láti lọ́ọ́ bá a ṣe ẹ̀yẹ lọ́dọ̀ olóyè Sùrájù Anífowóṣe ọmọ Ayelabowo láti ìlú ìgbẹ́sà ẹ̀sùn mẹ́yìn ẹ kú ẹ jẹ́ kí àwọn èèyàn tó wà lé kí wọ́n gbádùn fọ́nrán yìí wọ́n fẹ́ wéré Ayelabowo tó fẹ́ ṣe. Ayelabowo ti di labalábá yìí Anífowóṣe ẹ máa kú ewu o ewu iná kì í pàwòdì àwòdì kò kú ewu. Sóyòyò ni ẹ̀ ń wò yìí tí Ayelabowo tó tún pa lẹ́yìn ẹran ìgbín ẹ rí arẹwà obìnrin ní Ayelabowo tún dà tó máa jó lónìrànràn ẹ̀jẹ̀ àti ẹ̀wò bíjó àti bórin bó ṣe lọ lẹ́yìn ẹ̀. tó adúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn tẹ́ ń kọ́ bàkú tẹ́ fi ń mówó tẹ́ fi ń ra fọ́nrán wa kò ní bàjẹ́ fún yín o títí dìgbà míì èrè ọdún apá karùn-ún láti ìlú ìgbẹ́sàmàlẹ́ títí lọ dé Okeorube òun lẹ́wọ̀ yìí pàdé wa láyọ̀ kò ní bàjẹ́ fún gbogbo wa o.